Ẹ káàbọ̀ padà nínú ẹ̀kọ́ tí ó kọjá agbágbọ́yé logarithm nọ́mbà kan sí bẹ́ẹ̀sì kan gẹ́gẹ́ bí power tí bẹ́ẹ̀sì yẹn mọ rù tí ó fi mọ fún wa ní nọ́mbà tá à ń pè nìyẹn padà. A rí àjọṣe eléyìí tí ó wà láàrin indices àti logarithm. Mo sọ fún wa pé tá a bá ní log n base a equals s tí à ń pè ní logarithmic equation, a lè mọ sọ́dà n is equal to a raised by s tí ń ṣe initial equation nù. Nínú ẹ̀kọ́ yìí a máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè mọ ṣàtúpalẹ̀ logarithm. Ẹ bá mi ká lọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹ wo irú ìbéèrè yìí, wọ́n ní simplify log 25 base 5. Ẹ rí i pé kò le rárá, àmọ́ ohun tó jẹ́ ṣùgbọ́n a fẹ́ wá. Tá a bá ti rírun nǹkan báyìí ní tẹ́ ọkọ ṣe ni pé kí ni ń gbọ́yẹ pa a fẹ́ wá ni ẹni log 25 base 5 ẹ lè fi ṣe bí unknowns in tá a mọ̀ tá a fẹ́ wá. Ẹ gbé nísìnyí báyìí mo ti ní kí ni o ṣe initial equation lélẹ̀ àbí logarithmic equation. Logarithmic equation ẹ wá gbé lọ ságbọ́nrin indices tí a mọ̀ sí initial equation kó lè gba rọrùn fún yín láti ṣe. Mo rò bó ti yé ń bá wọn. Ajá sí pé lè báyìí nìsín kí ni ọmọ jẹ́ o tẹ̀ bá gbàgbé òfin mo ní tá a bá fẹ́ gbé sí initial equation náà ni pé mo ní tá a bá log n base a equals s tí n bá dára mi láàmú eléyìí ọmọ jẹ́ kí ni o yín kọ́kọ́ kọ argument la máa ń pele yóò jẹ́ n equals to what yín wá kọ base rẹ̀ a raised by s. Ajá sí pé log 25 base 5 tí mo ló jẹ́ a kí lóun náà mọ jẹ́ o 25 is equal to 5 raised by a. Ẹ rí i pé ó ti di initial equation àti gbé lọ sírú fọ́ọ̀mù tá a ṣe lánàá. Mo á ní tá a bá nírú eléyìí tá a bá gbàgbé pẹ̀lú ohun tá a ṣe lánàá ọ̀yà tá a bá ti rírun nǹkan báyìí mo ní tí àwọn examiner ń sọ fún wa náà ni pé kí ni wọ́n fẹ́ kó jẹ́ pé 25 yìí náà òun náà mọ̀ wà ní index form tí ó máa jẹ́ tí base rẹ̀ ó mọ̀ jẹ́ 5. So tí wọ́n bá kọ̀ọ̀kan tó jó oríṣiríṣi bá ẹ wá wo index tó base tó kéré jù ń bẹ̀ wọ́n. So wọ́n sọ fún yín pé afẹ́kẹ́ kọ̀ yókù níbẹ̀ wọ́n náà ni mo rò bó ti yé ma. So ajá sí pé 25 yìí náà a lè kó òun náà ní index form tí base rẹ̀ ó mọ̀ jẹ́ 5 pẹ̀lú àlàyé tí mo ṣe lánàá ẹ rí pé lè ó mọ̀ jẹ́ 5 square is equal to 5 square àti mọ̀ pé 25 ni so is equal to 5 raised by a. Ẹ mọ́ gbàgbé ṣètì hàn tí mo ní kẹ́ lọ́ mọ àwọn power 2 3 4 àti 5 ẹ lè mọ̀ ọ́ lórí raised to power 5 bẹ́ẹ̀ bí 2 raised by 1 2 raised by 2 2 raised by 3 2 raised by 4 2 raised by 5 ẹ mọ̀ ti 3 náà bẹ́ẹ̀ so that kò ní mọ̀ dàrú tẹ́ bá fẹ́ àbí kò ní mọ̀ nira tẹ́ bá bárù rẹ̀ pàdé nínú iṣẹ́ everyday ṣe kí ni everyday ṣe ẹ pé kápẹ́ tí hàn yẹn ni a ti mọ̀ pé kí ni o 25 náà 5 square ni ọ̀yà kí ni mo lẹ́ṣẹ̀ lẹ́yìn rẹ̀ so a equate base ajá sí pé hey mi ọmọ jẹ́ kí ni o yóò mọ̀ jẹ́ 2 ní mo á jẹ́ log 25 base 5 is equal to 2 mo rí agbọ́yé ọ̀yà bóòlù lẹ́yìn nǹkan wọ́n ní solve log x square plus 15 base 4 is equal to 3. Láti ṣe léyìn náà ò nira lára o tẹ́ ẹ bá ní equation yìí ní logarithmic form ní tí ọkọ máa wá sọ́kàn yìí náà ni pé ẹ dá padà sí indicial form kó lè rọrùn fún wa ẹ dẹ̀ mọ́ gbàgbé òfin mo ní tá a bá ní log n base a equals x tá a bá fẹ́ gbé lọ sí indicial form bó lẹ́sìn bẹ̀rẹ̀ yóò jẹ́ n is equal to what a raised by s tó láti mọ̀ pé logarithm nọ́mbà kan òun náà ní power tí base yẹn raise tó fi fún wa ní nọ́mbà yẹn padà so tí ẹ mọ́ dára ilẹ̀ ẹ kọ́kọ́ kọ́ tòkè n equals to ẹ kọ base rẹ̀ yìí ẹ wá gbé nọ́mbà tó wà lápá yìí ẹ gbé sí power rẹ̀ ajá tó pé tá a bá fẹ́ gbé ní tí wọ́n fún wa sí agbọ́nrin yìí kí ni ó mọ̀ jẹ́ báwọn ọ̀yà ẹja kọ logarithmic form lélẹ́yìí o ọ̀yà ẹja gbóhùn náà sí indicial form kí ni ó mọ̀ jẹ́ x square plus 15 mo lẹ́kọ̀ọ́kọ́ kọ argument yìí is equal to ọ̀yà base rẹ̀ 4 raised by 3 ajásígbélé ìmí ọmọ jẹ́ bí 1 2 3 ìgbésẹ̀ mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé ẹ kọ́kọ́ eléyìí tó wà lókè yìí ẹ kọ sápá yìí equals to ẹ wá kọ eléyìí náà ẹ wá gbé ìtọ́ wà ní ẹgbẹ́ rẹ̀ ẹ gbé sí kíni o ẹ gbé sí power rẹ̀ ajásígbé tá a bá ṣe léyìí síwájú sí ilé ọjọ́ x square plus 15 is equal to 4 raised by 3 ṣe tí wọ́n ti mú sọ ní ìsìn ẹ rí i pé kápẹ́ ti mọ̀ yín olórí 4 raised by 3 64 ẹ níṣẹ́ máa sọ pé 4 times 4 16 times irọ́ ẹ rí i pé ti mọ̀ ọ́ lágbárí pẹ̀lú eléyìí a lè collect like times sí wa tó ti yé bá
ilé ọmọ jẹ́ x square is equal to 64 minus 15 mo rò bó ti yé mi báwọn kí ni 64 minus 15 fún mi ẹ rí pé yóò mọ fún mi ní kí ni 49 ajá sí pé x square mi mọ̀ jẹ́ 49 ẹ mọ́ dẹ́ gbàgbé ta ṣe lánàá pé kí ni tá bá ní x square jẹ́ 49 ìtumọ̀ náà ni pé kí ni máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mejì tí ó mọ̀ fún mi ní 49 ó lè jẹ́ 7 ó dẹ̀ sì lè jẹ́ kí ni o ó lè jẹ́ minus 7 bó la ṣe mọ̀ bẹ́ẹ̀ ọ̀nà mìíràn tẹ́ lè gba ronú pa rẹ̀ òun náà ni pé mo ní x square is equal to 49 a fẹ́ mọ x kí ni dá x dúró ná square kí mo la lè fi pa square root àwa wá square root to both sides ní máa jẹ x square root of x square ètí bá ṣe fún ẹgbẹ́ aláwọ̀kọ́ mo gbọ́dọ̀ sí fẹ́ gbẹ́ lẹ́ẹ̀kejì náà ilé ọmọ jẹ́ kí ni o x equal to 7 ṣùgbọ́n kò ní jẹ́ 7 plus or minus 7 ẹ má gbàgbé pé square tá bá ní square root of 49 nígbà tá a ṣàlàyé root lánàá pé kí ni nọ́mbà kan tó yẹ pé máa multiply rẹ̀ pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mejì tí ó mọ̀ fún mi ní 49 ẹ̀mọ̀ pé lágbọ́nrin rẹ̀ náà mo gbà ṣàlàyé cube root of 8 pé kí ni nọ́mbà kan tí máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta tí ó mọ̀ fún mi ní 8 àjásí pé tí n bá ní cube root nth root of a gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìtumọ̀ ni pé kí nọ́mbà tí máa multiply pẹ̀lú ara rẹ̀ lẹ́ẹ̀mẹ́ ẹni tí máa ṣe kí ni o tí máa ní a ọ̀yà kó fi lè yé wa dáadáa ṣe ẹjá súré sí àpẹẹrẹ yìí ká tó tẹ̀síwájú 81 base a is equal to 4 wọ́n ní find x eléyìí náà ò lè tẹ́ bá ní indicial form níbo lẹ́ẹ̀kọ́ gbé lọ ẹ gbé sí logarithmic form ajá sí pé ọmọ jẹ́ kí ni 81 mo lẹ́ẹ̀kọ́kọ́ bẹ̀rẹ̀ lápá bíbá ìgbésẹ̀ mẹ́ta lẹ́ẹ̀gbẹ́ ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ ni pé kẹ́kọ́ kọ argument 81 equals to ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé wàá kọ bẹ́ẹ̀sì rẹ̀ x ẹ wàá gbélé ìsókè rẹ̀ s raised power 4 ẹ pa ti ní indicial equation 81 is equal to s raised power 4 ó ti yẹ báwọn èyí náà ẹ wàá kọ eléyìí náà kó náà wà ní index form kò tí ì sí ní index form ẹ kọ òun náà kó wà ní index form ṣùgbọ́n ibi tí ìlàkà yóò lọ ni pé ok na a fẹ́ mọ x nítorí lè mú mi ṣe x náà ni pé kí ni o kẹ́ ẹ ní in tó ní o mọ̀ ní power 4 yìí so that màá fi lè ṣe kí ni o màá fi lè fi power yẹn gera wọn ẹ lè fi power gera wọn ẹ dẹ̀ sì lè ṣe kí ni o ẹ lè fi base náà gera wọn ẹ rí pé tá a ṣe lápẹẹrẹ bíbá yìí náà ni pé kí ni o a fi base gera wọn òun dáná ẹ rí pé a fi base yẹn ṣe kí ni ẹ rí pé a fi base yẹn a fi gera wọn bíbá yìí náà so ẹ rí pé eléyìí náà yóò mọ jẹ́ kí ni o 3 raised power 4 torí 3 raised power 4 ní fún mi ní 81 ṣẹ́tì máa ń fa ní kẹ́ ẹ lọ́ọ́ hàn tí mo ní kẹ́ ẹ hàn ẹ lọ́ọ́ mọ àwọn power 2 power 3 power 4 power 5 ọ̀dà kẹ́ ẹ mọ̀ wọ́n bẹ́ẹ̀ dórí 5 bí àpẹẹrẹ so 2 raised power 1 mo ti mọ̀ pé 2 ni 2 raised power 2 4 2 raised power 3 8 2 raised power 4 16 2 raised power 5 32 2 raised power 6 64 ẹ yóò wà lágbára yín báyìí so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà bákan náà 3 raised power 1 3 3 raised power 2 9 3 raised power 3 27 3 raised power 4 81 3 raised power 5 243 mo rò bó ti ń bá so ẹ lọ mọ ogun ẹ multi 4 náà bẹ ẹ multi 5 náà bẹ yóò rọrùn fún yín nínú ìdánwò láti ṣe kí ni o láti tètè tẹ̀síwájú ẹ níṣẹ́ ẹ mọ̀ save time lọ́pọ̀lọpọ̀ ẹ mọ̀ save time lọ́pọ̀lọpọ̀ so tí ajá sí pé ní ọjọ́ 3 raised power 4 is equal to s raised power 4 ọ̀yà a lè ṣe kí ni o ẹ rí i pé kí ni wọ́n ti papọ̀ ajá sí pé tí a ti ní equality ìtumọ̀ ẹ̀ náà ni pé base yóò mọ̀ jẹ́ base power ó mọ̀ jẹ́ power èyí tó ti mú power jẹ́ power wọn ajá sí pé base náà mọ̀ jẹ́ base s mi ó máa jẹ́ kí ni o s mi ó máa jẹ́ 3 jẹ́ tẹ́lẹ̀ ẹ̀ bá yé wa